A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti ààbò rẹ̀ èyí tí a tún rí gbà láti rí ọ̀sẹ̀ tí ó dára yìí, láti rí òpin rẹ̀. A gbé Ọlọ́run ga, ògo ni fún orúkọ Olúwa. Ọlọ́run, a dúpẹ́ fún àánú yín, a dúpẹ́ fún ààbò yín lórí ayé wa. A yìn torí pé ẹ̀yin Ọlọ́run wà ní tiwa. A dá gbogbo àti ọlá padà fún yín láàárọ̀. Jésù, gba ọpẹ́ wa, ẹ̀mọ́ gba ẹ̀yìn wa. A fẹ́ pè yín sínú ìjíròrò wa láàárọ̀ yìí, ẹ darapọ̀ mọ́ wa. Ògo ìyìn àtọlá kó jẹ́ tiyín. Jésù Olúwa wa. Àmín. Orí ọ̀rọ̀ ìjíròrò wa láàárọ̀ yìí ó ní àwọn ìwà márùn tí ó nira láti bá gbé nínú ìgbéyàwó. 5 attitudes that are difficult to cope with in marriage. 5 attitudes that are difficult to cope with in marriage. I want to read from the book of Ephesians chapter 4 from verse 22 to 23. Ephesians chapter 4 verse 22 to 24, verse 22 to 23. Ìwé Éfésù orí kẹrin láti ẹsẹ̀ kejìléníogún títí dé ìkẹtàlélógún. Ó ní, you are taught with regard to your former way of life to put off your old self, which is being corrupted by its deceitful desires, to be made new in the attitude of your mind. Yorùbá sọ pé ní ti ìwà yín àtijọ́, kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀, èyí tí ó díbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀tàn, kí ẹ sì di titun ní ẹ̀mí inú yín. Kí ẹ sì di titun ní ẹ̀mí inú yín. Tí a bá wo ibi tí a ti kà yẹn, a ṣàkíyèsí pé Paul sọ fún àwọn ará Éfésù nípa àwọn ìwà wọn àtijọ́, àwọn ògbólógbòó ìwà tó ti gbé nínú wọn. Ó wá ń bá wọn sọ̀rọ̀ nínú ẹsẹ̀ yẹn wípé kí wọn ó di titun nínú ẹ̀mí wọn. Èyí ló fà tí mo fi fẹ́ pè wá sí àkíyèsí lónìí, pàápàá jùlọ àwa ọ̀dọ́ tí à ń gbìyànjú láti ní ilé aláyọ̀ lọ́la. Mo fẹ́ pè wá sí àkíyèsí sí àwọn ìwà márùn-ún èyí tí ó nira díẹ̀ láti bá gbé ní ìgbéyàwó. Nínú ìgbéyàwó, I want to call your attention to these 5 attitudes that are very difficult to cope with in marriage. There are attitudes in marriage that comes as a surprise to both the husband and the wife. There are attitudes in marriage that comes as surprise to both the husband and the wife. It is a surprise because it was an unexpected attitude. Ó jẹ́ ohun tó bá wa lójijì nítorí pé kìí ṣe ń tá a lérò, kìí ṣe ń tá a tàn mọ́. The husband or the wife does not expect that attitude from their partner. They don't expect such attitude. They don't think that that kind of things can happen. And that is why we always say that marriage is full of surprises. Ìdí nìyẹn tá a fi máa ń sọ wípé ìyanu ó pọ̀ nínú ìgbéyàwó. Àwọn ìyàlẹ́nu tí ó máa ṣẹlẹ̀ téèyàn ò ní fọkàn sí. So some of this attitude gradually fade out as both the husband and the wife mature. Tí àwọn tọkọtìyàwó bá ti ń dàgbà nínú ìgbéyàwó, tí òye tá à ń pè ní ìgbéyàwó bá bẹ̀rẹ̀ sí yé wọn, bẹ́ẹ̀ ni àwọn ìwà yìí yóò máa dàbí ẹni pé wọ́n ń fara sin. Òmíì à ní rí mọ́, òmíì à ní kíyèsí mọ́. So this discussion will center on 5 attitudes that may be difficult to cope with. I'm using the word may now because we have some people who can cope with anything. They are trained to cope with anything. Ìdí nìyẹn tí mo fi sọ pé àwọn ìwà márùn tó lè má ṣe ṣe. Ìdí tí mo fi sọ pé ó lè má ṣe ṣe ni pé àwọn kan wà tẹ́ pé ní bí a ṣe tọ́ wọn, kò sí tí wọn ò lè bá gbé. Wọ́n lè bá wèrè gbé, wọ́n lè bá sínwín gbé, wọ́n lè bá olè gbé, àti train wọn to that length. So ìgbé ayé wọn rọrùn nítorí wípé gbogbo tí wọ́n bá rí òun ló rọ̀ wọ́n lọ́rùn láti bá gbé. So all of these attitudes are not hidden in courtship, but at times are controlled by those who possess them.
àwọn ìwà márùn-ún yìí ṣe nǹkan tó ṣe tó farasin tàbí tí a mọ̀ lákòókò ìbánidọ́rẹ̀ẹ́. Ó jẹ́ àwọn nǹkan tí ó ti wà ń bẹ̀, kì í ṣe pé ńgbà tí ẹni yẹn tá a fẹ́ ra wa tán ló débẹ̀. Ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà tá a bá wà lọ́nà, àwọn tó ní ìwà yìí máa ń gbìyànjú láti control ìwà yẹn. They try to control the attitude so that you don't take note of those attitudes. At times, they may not control it, but hide it. Ìgbà míì wọ́n lè máa mọ control rẹ̀ kí wọ́n fi pamọ́. Ìgbà míì dẹ̀ wà tó jẹ́ pé nítorí wípé àsúnmọ́ra wa, ìdí nìyẹn tí Yorùbá fi sọ pé ìsúnmọ́ni dẹ̀tẹ̀. When you get close to somebody, you know how sinful that person is. Then some of these attitudes are undermined by the partner who thought with times things will change. Lọ́pọ̀lọpọ̀ gbà wá ní àwọn ìwà yìí ó jẹ́ tí àwọn ẹnìkejì nígbà míì máa ń wò bí tí ò nílò, tí wọn ò kà sí. They undermine it. Wọ́n wò wípé láìpẹ́ àbá ti dénú ìgbéyàwó kò ní pẹ́ tí ó fi fò lọ. Wọ́n wò wípé àwọn correct ẹni yẹn. Wọ́n wò wípé àwọn ò rẹ̀ nìyẹn lọ́wọ́. Ìgbà mìíràn wọ́n wò bí ẹni pé kì í ṣe ní tó yẹ káwọn kà kún. Then some of these attitudes can be controlled in courtship, but difficult to cope with in marriage. Some of these attitudes can be controlled in courtship. A ní àǹfààní láti ṣiṣẹ́ lórí àwọn ìwà wọ̀nyí nígbà tá a bá wà ní àkókò ìbánidọ́rẹ̀ẹ́. Ó ṣe é palẹ́nu mọ́ bóyá ẹni tó ní tó ṣàkíyèsí pé àwọn ìwà wà nínú ayé òun, ó lè ṣiṣẹ́ lórí ẹ̀ kó sì palẹ́nu mọ́. Bóyá ẹni kejì tí ń wo ẹni yẹn, òun fúnra rẹ̀ ó lè bá ẹni yẹn sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ lórí ẹ̀ títí tí ẹni yẹn ó fi yí padà. Ó ṣe é ṣe, ṣùgbọ́n tí a bá ti wọnú ìgbéyàwó lọ́pọ̀lọpọ̀ gbà àwọn ìwà wọ̀nyí kì í ṣe é yí padà. Ó ti máa ń gan àti máa dẹja gbígbẹ. Lọ́pọ̀ gbà yóò dàbí ẹni pé ẹnì kejì wa ó dólé wa. That is disturbing us. Why are you disturbing me? That is what you hear. Ìgbà míì you hear, at least this has been in my life even during the courtship and you are not complaining. Now you are complaining. Yeah. Mo fẹ́ kó mọ àwọn ìwà wọ̀nyí kó o sì wá bí ó ṣe wò ó nínú ayé ẹnì kejì rẹ, kó o sì wá bó ṣe àtúnṣe tí bóyá ó wà ní ayé rẹ, bóyá ó wà ní ayé ẹnì kejì rẹ. Báwo ló ṣe lè ṣàtúnṣe láti ran ẹnì kejì ẹ lọ́wọ́? Báwo ló ṣe lè ṣàtúnṣe láti ran ara rẹ lọ́wọ́? Why talking about this attitude? Kí ló tà mí sọ̀rọ̀ nípa àwọn ìwà wọ̀nyí? To open your eyes to those attitudes for proper preparation. Mo fẹ́ ṣí ojú ẹ sí àwọn ìwà ẹ fún ọ láti lè mú gbáradì kó o lè mọ ohun tó bá pàdé. Mo fẹ́ ṣí ọ lójú sí àwọn ìwà yẹn. Number 2, to quickly correct your impression and let you know that those attitudes are difficult to change. Àti láti jẹ́ láti yí èrò tó ní padà. Láti jẹ́ kó mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àwùwà wọ̀nyí ni ó nira láti yí padà. Ẹni tó ń ṣe gan ó fẹ́ yí padà kò rọ̀ lọ́rùn. Ẹni tó ń ṣe gan ó dàbí ẹni pé kò wú, ṣùgbọ́n ó ti di mọ́lí. So don't forget the first one, to open your eyes to those attitudes for proper preparation. Number 2, to quickly correct your impression and let you know that those attitudes are difficult to change. Number 3, to lead you to talk about them before it's too late. Láti darí rẹ láti sọ̀rọ̀ lórí àwọn ìwà ìmọ̀ yẹn tó ń ṣàkíyèsí, tó ń rí, tó dẹ̀ mọ̀ pé ó nira. Bóyá o mọ̀ pé ó nira tẹ́lẹ̀, nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ wọ́n, wàá mọ̀ pé ó nira. So ìyá fún ọ ní àǹfààní láti lè sọ̀rọ̀ lórí wọn kó tó di pé yóò pẹ́ jù. Tí a bá ti fẹ́ra wa tán, ó ti pẹ́ jù. Ohun tí o bá ti láǹfààní láti correct lọ́nà, ó máa nira láti correct nígbà tí ẹ bá délé. Number 4, to help you work on yourself before you finally marry. Láti jẹ́ kí ìwọ fúnra rẹ ó lè ṣiṣẹ́ lórí ara rẹ kó tó di pé ìwọ gangan ó di ẹni tó níyàwó tàbí lọ́kọ.
torí tó o bá ṣiṣẹ́ lórí ara rẹ yóò dá ìjàngbọ̀n lẹ̀, yóò dá wàhálà lẹ̀, yóò sọ ọ́ dá láìmọ̀ ṣe, yóò sọ ilé yẹn di ìdàkudà, yóò sọ ilé yẹn di ìdàkudà. Then number 5, to bring both of you to round table discussion and agreement to help one another. To bring both of you to round table discussion and agreement to help one another. Láti mú kẹ́yin méjì òjò jókòó, láti sọ̀rọ̀ papọ̀ àti láti lè ṣe àdéhùn pé ẹ ó ràn ara yín lọ́wọ́ lórí àwọn ìwà wọ̀nyẹn. Má gbàgbé wípé ohun tá à ń sọ̀rọ̀ lé lórí ni àwọn ìwà 5 tó lè nira láti gbé pẹ̀lú nínú ìgbéyàwó. 5 attitudes that are difficult to cope with in marriage. Then some of these attitudes are not hidden in courtship, but at times are controlled by those who possess them. Then some of these attitudes are undermined by the partner who thought that with time those attitudes will change. Then some of these attitudes can be controlled in courtship. Some of these attitudes can be controlled in courtship, but very difficult to control when it comes to marriage. Then, why are we talking about it? 1, to open your eyes to those attitudes for proper preparation. Number 2, to quickly correct your impression and let you know that those attitudes are difficult to change. Number 3, to lead you to talk about them before it's too late. Number 4, to help you work on yourself before you finally got married. Then number 5, to bring both of you to roundtable discussion and agreement to help one another. So the first attitude that I will mention, and that's where I'm going to stop for today. This is part 1. Then I will conclude it next week, which is going to be part 2. So this one will be 2 parts. So the first one has to do with dirtiness. Ìdọ̀tí. Àwọn kan dọ̀tí. Wọ́n ní ìdọ̀tí tó nípọn. When it comes to dirtiness, they don't care. They don't care. We have some men that are very neat. When you marry somebody that is dirty, you will find it difficult to cope together. When you are dirty as a lady, it becomes a serious case. When a man is dirty, it's a little bit easy for the woman to control. Torí ọ̀pọ̀ ṣẹ́ ìdọ̀tí ìyàwó ni ó ṣe. But tó bá yẹ pé ìyàwó ló dọ̀tí ó nira. Ìwà ìdọ̀tí nínú ayé ọkùnrin tàbí obìnrin ó nira láti bá gbé nínú ìgbéyàwó. Nítorí nígbà táwọn ọmọ bá bẹ̀rẹ̀ sí dé, ìdọ̀tí yẹn ó pọ̀ sí. Nígbà tó bá di pé lóyún ẹni tí ò mọ̀ tẹ́lẹ̀, ìdọ̀tí yẹn ó pọ̀ sí. Nígbà tó bá di pé bímọ kìíní, bímọ kejì, bímọ kẹta, ìdọ̀tí yẹn ó pọ̀ sí. Nígbà tó bá di wípé fúláàtì ni wọ́n ń lò, yàrá 3 3-bedroom flat, ìdọ̀tí yẹn ó pọ̀ sí. Ọkùnrin tí ò fẹ́ràn ìdọ̀tí ó máa kanra mọ́ obìnrin tó ní ìdọ̀tí. Obìnrin tí ò fẹ́ràn ìdọ̀tí yóò máa kanra mọ́ ọkọ tó dọ̀tí. Ẹni tó bá dọ̀tí ó rẹ aṣọ lẹ̀ ni. Oṣù kan ó lè má débẹ̀. Ó lè má rántí àti fọṣọ. Ẹni tó bá dọ̀tí yóò rẹ gbogbo abọ́ ẹ̀ lẹ̀ ni. Gbogbo abọ́ tó fi jẹun láti Monday yóò rẹ kalẹ̀ títí di Saturday ni. Ẹni ó dọ̀tí nìyẹn. Ẹni tó bá dọ̀tí tẹ́ bá wọ kitchen rẹ̀ ẹ mọ̀. Ẹni tó bá dọ̀tí tẹ́ bá wọ sitting room rẹ̀ ẹ mọ̀. Ẹni tó bá dọ̀tí tẹ́ bá wọ bedroom rẹ̀ ẹ mọ̀. Tẹ́ bá wo underwear ọkùnrin tó dọ̀tí níbi èjìká báyìí ẹ mọ̀. Ìdọ̀tí ó nira láti cope with. So if you are dirty, I want you to sit down now, assess yourself. Are you dirty? Then you have to work on yourself. How will you know? Ask your partner. Béèrè lọ́wọ́ ẹni kejì rẹ, ṣé mi ò dọ̀tí? Tó o bá dọ̀tí, ó nira. The first attitude is dirtiness. You can't be dirty. Dirtiness will not help your marriage. Then you have to work on yourself. You have to work on yourself. O gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ara rẹ. Àlàáfíà fún yín, yóò dára fún yín, ẹ sì ṣe rere. Jésù Olúwa wa.